ngbọ ngbọ won sa ko so pe card idibo to gba o kan fe fi se idanimo lasan ni won lo ti lo se ta ti jade lo dibo ah asi jo n gbadua eh asi jo se soru an gbadua ki Nigeria o da ko da ko da ase won gan wa lara won ti o fi o da won lo ti re po sile won lo so pe mo wo film ni lataro dale pe wa te bi re oni bi kankan te n lo e ni jade lo dibo ah wo oro to wa nle ti gbogbo wa ni o jade ko lo dibo ko lo teka ikai ni bye ko lo teka ko lo fi dibo ko lo dibo fe n to ba fe Nigeria o da o Olorun ti se ta ti yi Nigeria pada o sugbon Olorun ni lo re o igbagbo laisi ise oku ni o oku ni o oku ni o oku ni jade ko lo dibo lo dibo lo dibo lo dibo gbogbo eyan won pari wole yin lori o so ko e fe lo jade lo dibo to ba dijo Saturday tin ba gbo ko lo dibo ah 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 mo je soro sa jade ko lo dibo so ti gbo e se o dakun mo bi oni o da mo je nlejumo mo je nlejumo nlejumo jo lo dibo jade mo kan fi card re sofo takun jo mo bi oni ko da hun leju mo sa ri pe mo tin bebe bayi jade lo dibo so ti gbo o se ri o da fun ro da fun ti le ti le Nigeria o da gbogbo wa lajojo re Nigeria ajojo ro re ni takun jade lo dibo so ti gbo so gbo o se ri o da fun.